Welcome to our YouTube channel. Here we talk about new movies and old movies. To know your reaction about it, ekude dia siko yi o. Sala fi ala bayin. Se ti dunu ti dunu ti dun la fi bayin. A ma nsoro nipa awon film ta ti wo tele ati eyi to nbo lona. To ba je igba kokoko re teyin wa sori YouTube wa, a royin ke subscribe sori YouTube wa. Loni, eye ka soro nipa film 3 points. Osere wo leyin ni fesi ju ninu film yi. Ope Yemi Ayola, Jamie Assis, Asisa Sorunmu. Kini idi ti e fi nife osere yi? Ati wipe kini erongba yin lori film yi? Ete ateranse yin si abe video yi. To ba je igba koko re teyin wa sori YouTube wa, royin ke subscribe sori YouTube wa. Nitori a ma soro nipa awon film ta ti wo tele ati eyi to nbo lona. Ese ten teti gbo wa e farabalẹ je ka wo film na loni ranpe. Yeah, 2 points. Salad.